Atasa. Ọkọ ní kí máa gbé oúnjẹ wọn nílé. Fúnkẹ́. Èwe là tẹ́wọ́ yìí tẹ́ ń pa. Ọkọ ní kí máa gbé oúnjẹ wọn nílé. Máa gbé ọ nílé o. Oh my days, irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run. Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o. Mo jìyà lọ, you will move out. Sẹ́yìn bàbá àdúrà. Mo ní ọgbẹ́lẹ̀ kó gbé wálé. Gbàdúrà mi. Sínú ilé. Mo ní ọgbẹ́lẹ̀. Pàtàkì náà kó gbẹ́lẹ̀. Gbàdúrà. Ayé mi tèmi bá mi.